mo á fẹ́ fi àsìkò yìí mo fẹ́ dúpẹ́ ní ọwọ́ bàbá wa bàbá Banji Akíntóyè torí wọ́n ń ṣe iṣẹ́ takuntakun pàápàá lórí ọ̀rọ̀ petition yìí. Mo fẹ́ sọ nǹkan kan ní èní fún gbogbo àwọn ọmọ Yorùbá nípa ẹ̀. Ṣẹ́rí ìgbà tí a fẹ́ gbé kalẹ̀ nítorí a mọ̀ pé ọ̀tẹ̀ pọ̀ a dẹ̀ mọ̀ pé àwọn olóṣèlú ti ra ìmọ̀ye tí wọ́n sọ pé kán paná Yorùbá nation, pé kán paná ẹ̀, wípé tán bá paná ẹ̀ àwọn á fún wọn ní option míì. So a rí pé ọ̀tẹ̀ yẹn ti pọ̀ gan. Ọlọ́run dẹ̀ kọ́ wa bá ṣe máa gbé kalẹ̀, bá ṣe máa ṣe. Ìgbà tá a fẹ́ gbé kalẹ̀ mo ń sọ fún àwọn èèyàn wá sọ pé wípé kí bàbá wa níjọ́ náà kí bàbá wa sọ̀rọ̀. Mo wá ń sọ fún àwọn sisters mi, mo ní kì í ṣe pé kí bàbá wa sọ̀rọ̀, ṣé bí bàbá mo ń bá wọn sọ̀rọ̀, à ń bá wọn sọ̀rọ̀ déédéé, bàbá mọ̀ nǹkan tá à ń ṣe. Ṣùgbọ́n tá a bá ní kí bàbá wa sọ̀rọ̀ ń sìn, táwọn tó tún bá tún rí bàbá ṣé wọn tún ní máa fẹ́ máa táàkì bàbá oníbàbá, ìyẹn ló ń kó èmi lóminú o. Uncle Fatai ní àìrọ̀ bàbá máa wà ń bẹ̀. Mo ní kì í ṣe pé kí bàbá máa wà ń bẹ̀ o. Tèmi ní pé mi ò fẹ́nikẹ́ni tó máa kọ inú ìdọ̀tí abẹ́nu játijàti sí ara bàbá torí àgbàlagbà tí Ọlọ́run gbé dìde fún wa ni. Gbogbo ní òkè pé mo ní òkè no problem pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run bàbá wa ń jọ yẹn wọ́n dẹ̀ máa pẹ́ fún wa, ojú ò ní tì wọ́n, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wọ́n ṣe o. Àjọ máa délẹ̀ lérí ni, àjọ máa di flag yẹn mú pẹ̀lú ojú àtayọ̀ ní gbogbo a máa wà ń bẹ̀. Bàbá wa nǹkan tí mo ló máa ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀ o. Àwọn lọ̀tẹ̀ tún dìde, wọ́n bẹ̀rẹ̀ kátikàti játijàti rádaràda, wọ́n lọ gbóríṣiríṣi wá àtọmọ ìran tí ò ń ṣe Yorùbá wọ́n gbé dìde, wọ́n ṣà ń ṣe oríṣiríṣi bí ẹni tó rí ẹ ti dàrú. Ìgbà tó yá Ọlọ́run máa tún ṣe ìyanu, olóyè náà tún dìde. Mo dúpẹ́ lọ́wọ́ wọn púpọ̀ fún pé wọ́n endorse Ominira Yoruba 2022.org 5 million signatures. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Wọn ò wo wípé ẹ má yọ mí lẹ́nu èmi tí mo ṣe tọ́lọ́run ti ṣe ìyanu fún mi tí mo ráàánú gbà, ẹ jẹ́ n tẹ̀ kọ́kọ́ sí mi ẹ jẹ́ kí n kọ́kọ́ sí mi ná. Wọn ò sọ bẹ́ẹ̀ o. Ẹsẹ̀kẹsẹ̀ wọ́n tún ti dìde, kí làwọn lè ṣe. Àjọ máa délẹ̀ lórí náà, wọ́n máa ṣiṣẹ́ tọ́lọ́run àṣepé iṣẹ́ yẹn wọ́n máa ṣe. Wọn ò tí ì ṣe tán, àwọn ò tí ì ṣiṣẹ́ tán o. Ó ń bọ̀ lẹ́nu iṣẹ́ gidi. Ẹ gbàgbé mo ṣe sọ fún yín. Lóní sánsan. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín sẹ́ẹ̀. Mo ń sọ fún yín ní gbogbo ẹnu mo fi ń sọ sẹ́ẹ̀. Mo ní olóyè Ìgbòho ń bọ̀. Ó ń bọ̀ ní gidi ni, àgbò tó fẹ́ ìrìn ni. Agbára ló lọ mú wá. Àbà ẹni tí ò bá tẹ́ lọ́rùn ló máa kó tó dìgbà yẹn o. Ó dé, ó ti dé tán. Lẹ́yìn náà mo wá fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tá à ń ṣiṣẹ́ takuntakun. Ọlọ́run wá ṣe oore kan fún mi. Oore náà ni pé ó dáa kéèyàn ní ẹbí tó dáa. Wọ́n ní èèyàn ní aṣọ yàn, ó dáa kéèyàn ní ẹbí tó dáa. Ọlọ́run ti wo iṣẹ́ tó fẹ́ rán mi. Àwọn kan tí wọn mọ kankan wọ́n á máa sọ pé àwọn kan wọ́n ṣẹ̀ṣẹ̀ dé, wọ́n fẹ́ gba kinní kan, kò lè yé wọn o. Ìrìn àjò yìí ò lè rí wọn táyé máa fi parẹ́. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Wọn ò ní ìdá tí mọjọ́ tọ́lọ́run ti rán mi lórí ìrìn àjò yìí. Ọlọ́run tó rán mi iṣẹ́ ó mọ̀ ìgbà tóun ti rán mi, ó dẹ̀ mọ bí mo ṣe ń jẹ́ṣẹ́ tóun rán mi. Ṣé wá rí ibi tí mò ń lọ ní pé ọba tó mọ ìgbẹ̀yìn láti ìbẹ̀rẹ̀ ó ti fi àwọn ẹbí mi sí àwọn ibì kọ̀ọ̀kan tẹ́mi ò mọ̀ yí pé a sì máa wá tún ṣe irúṣẹ́ báyìí. Ó mọ ó fi kan sí Ireland, ó fi kan sí France. Mo rò pé nítorí ọ̀rọ̀ tó ní Queen ìdè ni méjì ló bá mi fi sí England. Ó fi kan ó fi kan sí méjì ló wà ní America, but ìkan ni wọ́n máa ń wá padà, wọ́n máa ń padà sí Nigeria. So technically ká ní Nigeria, ìkan wà ní America lọ́wọ́lọ́wọ́ ń sìn. Ṣé wá rí ọkùnrin kan péré ló wá fi sáàárín wọn fún mi, ìyẹn wà ní America. Ṣé rí àwọn ẹbí mi tí mò ń sọ yìí, káì mi ò lè ṣàdúrà fún wọn o. Bóyá ká má sọ pé nítorí wọ́n jẹ́ ẹbí mi, but wọ́n dúró tán. Wọ́n dúró tán ní gbogbo ọ̀nà náà fi dúró. Wọ́n ní gbogbo nǹkan tí ó bá gbà ní pé ojú ò gbọdọ̀ ti ọmọ Ọlọ́run.
wọ́n ṣe o wọ́n ṣe iṣẹ́ tọ̀sán tòru ni wọ́n ṣe iṣẹ́ yìí pé àná òmìnira iṣẹ́ ó gbọ́dọ̀ wá sí ìmúṣẹ gbogbo ọ̀nà pátá ó ń láti wá sí ìmúṣẹ mo dúpẹ́ lọ́wọ́ wọn o lóòótọ́ ẹbí mi ni wọ́n jẹ́ ṣùgbọ́n àìmọye ẹbí tó jẹ́ pé wọ́n máa dà ẹ́nu ni wọ́n máa láwọn ò rí àwọn òmò ẹ́ rí oníkàkùn máa mú pọ́ṣọ̀n tó bá wù ú bọ̀ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó fi àwọn tèmi tì mí ó ní káwọn ẹbí mi dúró tì mí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ mo tún wá fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ tí Ọlọ́run lò ní tòótọ́ àti lódodo tó ń ṣe òtítọ́ àti ní òdodo tí ò fi àbòsí kún tí ò fi igbá kan bọ̀kánú mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ yín ẹ ṣe iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe ó wá yà mí lẹ́nu pé àwọn obìnrin àwọn ló dà ń pé iṣẹ́ wọn nípọn jù o mi lẹ́yìn ọkùnrin ò ṣiṣẹ́ o ṣùgbọ́n iṣẹ́ àwọn obìnrin ó nípọn ó ga jù ìgbà míì mo máa ń sọ fáwọn èèyàn pé tí n bá ń gbọ́ táwọn kan sọ̀rọ̀ mo máa ń wòye pé èwo gan ni mo tiẹ̀ fẹ́ mú bẹ̀ ṣé yèyé dára ni ṣé sísítà mi ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ ìgbà míì tí n bá fẹ́ cool temper màá tún wo Dr. Zabi sísítà mi ẹ jọ̀ọ́ wọ́n ń ṣe iṣẹ́ ká má ìwà bọ́ sọ́dọ̀ ẹ̀ ọkùnrin mi ò mọ bí ṣe fẹ́ júwe yín o ìgbà míì brother mi White Lion a máa fẹ́ báwọn obìnrin fà á máa ní irọ́ ni ẹ lè bọ́bìnrin fà á wá ṣáàláwọ̀ àwájú ńṣe ni kẹ́ accept ẹ̀ bẹ́ẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ yín brother mi ìjìnlẹ̀ White Lion ọmọ ọgbà ẹ ṣe ọmọ ajẹbọ́tà right ẹ ṣe ọmọ bọ̀tà ẹ ṣe mo dúpẹ́ gbogbo yín ni mo kí o ẹni tí mi ò bá pe orúkọ ẹ̀ a jẹ́ pé mi ò fẹ́ ṣojú ṣáájú bọ̀tà àwọn tó wà ní ẹ̀mí mi ni mo pè jáde kì í ṣe pé bóyá ẹ̀ ṣiṣẹ́ o àbí pẹ́yìn náà ò ṣe takuntakun bọ̀tà àwọn tó wà lórí ẹ̀mí mi àwọn ni mo pè jáde yẹn ẹ ṣé mo dúpẹ́ àánú Ọlọ́run á máa wà pẹ̀lú yín ní gbogbo ìgbà gbogbo ibi tẹ́ bá ń dé báyìí máa ráàánú gbà tẹ́ bá ń lò ó máa dún tẹ́ bá ń fà ó máa tóra wọn tẹ́ bá ń lé ẹ máa bá ayé òde ní gbé yín ṣubú láíláí ojú òní tì yín mo dúpẹ́ lọ́wọ́ yín mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó máa ń ra dẹ́tà àwọn tó máa ń ní àsìkò pé àwọn fẹ́ wá gbọ́ yín kí lẹ fẹ́ sọ kí lẹ fẹ́ ṣe gbogbo gbà wọ́n á wà lórí program yín ní gbogbo program tí everybody ń ṣe gbogbo èèyàn kọ̀ọ̀kan tó ń fi àsìkò sílẹ̀ láti máa gbọ́ pé kí lẹ fẹ́ sọ kí ló tún lọ gbogbo wọn pátá ayọ̀ máa wà nulẹ̀ wọn gbogbo gbà ìdùnnú máa wà nulẹ̀ wọn gbogbo gbà ìbànújẹ́ ò ní yà sílé wọn kò ní yà sí ayé wọn ní agbára ti Ọlọ́run ayé ò ní dojúkọ wọn láti ṣe wọn níbi ayé máa dojúkọ wọn ṣe wọn níre ni ọ̀run máa dojúkọ wọn ṣe wọn níre ni gbogbo nǹkan ire ló máa jẹ́ tiwọn ní agbára ti Ọlọ́run èyí tí wọn rò lábúrò ní ṣẹlẹ̀ ní agbára ti Ọlọ́run mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín ẹ ṣeun mo dúpẹ́ God bless you.